lè ṣe rí balabala kó má fi jíjó àpàlà. ṣé bíbí tí a bá ti fẹ́ èèyàn lèèyàn ti dárin. ẹni bí ọpọlọ ẹni tí fẹ́fẹ́. ìjìrẹ́ ara àsokùn ẹ̀dùn jọ bí ẹ̀dùn agbórí igi réferéfe àwọn ẹnu kò gbórí igi mọ́nìtì inú ilé ni wọ́n ń gbé inú fúláàtì ẹnu wọn lè máa bá lórí igi. ẹkún ayọ̀lò. ẹ̀fín lè jẹ́ kó sùn kó ojoojúmọ́ lẹ́kún alábòsí máa ń sún lọ sí kóróbá. 500,000 naira just like that after ìtẹ̀gbà. tọ́ba rírọ̀ burúkú tí mo pa mọ́ra mo ní kàn sọ pé mo ní apprentice. oríire tẹ́ ẹ gbà lé ní abáyín kalẹ̀ àjọkè ìṣíkòrà rẹ̀ wúrẹ́ oríire kò ní ṣíkòrà rẹ̀ ayé. òpònú òṣì wo bó ṣe rí amukú mẹ́kọ̀ọ́ bóyá gùn. ìfẹ́ owó lọ́hùn ṣùgbọ́n ọlọ́run ní ká sọ̀rọ̀ ká sì bá bẹ́ẹ̀ àwọn èèyàn wọn ni èèyàn ọlọ́run ni ọ. ẹ̀mí ọlọ́run ló rán mi níṣẹ́ sí yín. if you eat food don't talk be happy. téèyàn méjì bá ti láìka ara wọn tó ti nífẹ̀ẹ́ ara wọn tó jẹ́ pé love bẹ́ẹ̀ tẹ́ ń jáde ní ìjọ méjì ìjọ kí ló tó kù. mo yẹ kó sí pápẹ́ wọn nìyẹn.